sákòsákò. Orúkọ mi ni Yàyà Àyìnà Dàda. A rí àwọn èrò nínú ààfin lónìí. Kí là ń ṣe ń bí tí èrò fi pọ̀ tá a sì ráwọn eégún lóríṣiríṣi. Kábíyèsí ó ń ṣọdún mẹ́ta tó ti joyè. Ọdún kẹta láǹṣe lónìí. So àná ìjẹta wọn bọ ajé. Èní ó fẹ́ eégún wá gbogbo eégún wá jáde. Ǹjẹ́ lè bá mi sọ orúkọ àwọn eégún tí wọ́n ti jó ń bí lónìí? Ayélabọ́lá, Owólabí, Ọya àti Àyọ̀ká. Àǹfààní wo wá ni àwọn aráàlú máa ń jẹ látara eégún tó bá jáde báyìí? Àǹfààní ẹ̀pọ̀ rẹpẹtẹ. Wọ́n bá gbé eégún máa jáde tí wọ́n ṣàdúrà fún wọn. Ọgbọ́n máa ń ta wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Á dà fún wa. Àárọ̀ gbogbo wa lọ́wọ́. Ikú lè wé.